Salamu alaikum. Orúkọ tiwa náà ni Sheik Abdulwasi ta jẹ́ olùdásílẹ̀ lásìkò yìí fún agbára tápá prayer center káàkiri àgbáńláyé gúrùpù tó ti gbilẹ̀ káàkiri ni ẹni tí ò tí mọ̀ wá ni ò tí mọ̀ wá ọlọ́run ò ní kọjú pa ẹnì kọ̀ọ̀kan wa. Nǹkan ta fẹ́ mú wá lónìí ni a fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ àti ìríran àti kéèyàn wẹ ojú. Ìyàtọ̀ ni àwọn kinní yìí o, ìyàtọ̀ tó wà ń bẹ afẹ́ ṣàlàyé ẹ̀ fún wa kó máa jẹ́ àǹfààní fún wa nítorí pé ọ̀pọ̀lọpọ̀ tí ò dá nǹkan kan mọ̀ kéèlè yìí máa jẹ́ ká máa mọ nǹkan sí i nítorí pé gúrùpù yìí àwọn gúrùpù àwọn bàbá ńlá wa ni tó ti dá kalẹ̀ láti ibi 1980 kinní kan tó ti pẹ́ sẹ́yìn ṣùgbọ́n nígbà táwa dé lásìkò yìí a wá gbé lárugẹ pé jẹ́ ká gbé wá social media kó máa jẹ́ àǹfààní fún tẹrú tọmọ ká ba lè máa mọ ọwọ́ ọ̀tún yàtọ̀ sọ́wọ́ sí nítorí pé èrò pọ̀ lórí social media ṣùgbọ́n gidi lè má pọ̀ bẹ́ẹ̀ ni èrò pọ̀ ṣùgbọ́n gidi ni ò pọ̀ eléyìí lè mọ jẹ́ láti lè máa fún wa láǹfààní àti máa mọ òrìn jìnnà yàtọ̀ sí fake. Now, a fẹ́ sọ̀rọ̀ nípa ọmọ àti ìríran àti wíwẹ ojú. Ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa náà ni 08100224521. Tẹ bá pè wá tá a bá gbé ẹ fi mẹ́sẹ̀jì kalẹ̀ sórí WhatsApp á bá ń bẹ̀ nígbàkúgbà. Ohun mọ́ jẹ́ nǹkan tó jẹ́ pé àwọn ẹlẹ́kọ̀ọ́ máa ń lò láti lè fi ṣe agbátẹrù nípa ìmọ̀ wọn. Bóyá ẹlẹ́kọ̀ọ́ tó ti kẹ́kọ̀ọ́ nípa nǹkan kan bóyá nípa ìsábì kéèyàn lè máa yẹ nǹkan wò fẹ́dá tó ti nímọ̀ nípa ẹ̀ àbí nípa ọ̀nà míì tó ti kọ́ tó jẹ́ ẹ̀kọ́ ayé ni pé o fẹ́ fi máa mọ nǹkan kan tó díjú o fẹ́ fi máa mọ nǹkan náà o lè lóhun mọ̀ òmọ́ ó máa tún ràn ẹ́ lọ́wọ́ láti fi mọ̀ sí láti lè fi gbilẹ̀ nínú ìmọ̀ tó lọ kọ́hun ìmọ̀ ó máa ràn ẹ́ lọ́wọ́ láti lè fi gbilẹ̀ sí nǹkan tó mọ̀ máa ń ṣe nìyẹn bẹ́ẹ̀ ni òmọ̀ wúlò púpọ̀ bẹ́ẹ̀ ni kò sẹ́ni tí ò lè lóhun mọ̀ ọlọ́pàá lè lóhun mọ̀ sọ́jà lè lóhun mọ̀ lọ́ọ̀yà náà lè lóhun mọ̀ gbogbo èèyàn ẹni tó ń ta kárakáta àwọn náà lè lóhun mọ̀ bí ọlọ́pàá bá ní ọmọ tó dá lára púpọ̀ ọlọ́pàá ó máa mọ aláburú nínú olóríire ìdí nìyẹn tẹ́ máa fi ráwọn ọlọ́pàá mi tán máa ní pé hey calm down bẹ́ẹ̀ ni ẹni yóò mọ̀ wò pé bó ló ṣe mọ̀ pé ọ̀daràn lòun bẹ́ẹ̀ ni ọlọ́pàá ti mọ̀ pé ọ̀daràn ni látara pé òun náà ti mú àwọn nǹkan kan mọ́ṣẹ́ láti lè jẹ́ kí iṣẹ́ ẹ gbèrú ọlọ́pàá tó bá fẹ́ràn láti máa mú ọ̀daràn dáadáa tó bá sì ń ṣiṣẹ́ ibi iṣẹ́ irú wọn náà máa ń gba promotion èyí tó bá jòkó rẹ̀pẹ̀tẹ̀ irú wọn ò kí ní promotion ojú kan náà máa ń wà káàkiri ọlọ́run ní jẹ́ ká wà lójú kan òmọ́ da púpọ̀ kò sẹ́ni tí ò lè lo. Now, ẹlẹ́ẹ̀kejì ni ojú wíwẹ̀ àti ìríran ewu ni ká kọ́kọ́ sọ nínú ẹ̀ ẹ jẹ́ ká kọ́kọ́ sọ ìríran ìríran jẹ́ nǹkan tó jẹ́ pé tó bá ti jókòó báyìí o lè jókòó báyìí wọ́n sábà máa ń sìn yẹn sójú wọ́n dẹ̀ máa ń jẹ́ yẹn náà lájẹ tẹ́lẹ̀ síkùn tó jẹ́ pé tó bá ti jókòó o máa rí táwọn tó kù ò rí bẹ́ẹ̀ ni wàá tún máa ráwọn nǹkan tó ń rìn nínú afẹ́fẹ́ wàá máa rí àwọn nǹkan kan tó jẹ́ pé wọ́n ń fi ọwọ́ rìn wàá máa rẹni tó lójú kan wàá máa rẹni tí ò ní mú rárá tó ṣo tó jẹ́ pé gbogbo orí rẹ̀ ojú ni wàá máa rẹni tí ò létí tí gbogbo orí rẹ̀ dàbí pàlàpàlà igi bẹ́ẹ̀ ni wàá ṣe máa lóríṣiríṣi ẹ̀rù á máa bà ẹ́ ẹni tí ò bá lọ́kàn ò gbọ́dọ̀ lo ìríran nítorí pé àwọn àgbàlagbà jọ̀hún àná kọ́lọ́n bá wà fọ̀rúnkẹ́ púpọ̀ nínú wọn wọ́n máa ń sábà ṣe ìkìyà tí ó jẹ́ káyà èèyàn ó di dáadáa tó jẹ́ pé tí nǹkan báyẹn bá ń ṣẹlẹ̀ òní lè ráyè sá nítorí pé tó bá ti rí nǹkan àìbìbẹ̀rù tó bá ti sá ohun tóun lè sá wọjà tàbí kó ń tóun sá wọbì kan lọ yóò ya wèrè ni wèrè irú ẹni bẹ́ẹ̀ kì í sábà ṣe é wò nítorí pé ẹni tálòjọ ló bá ti yà ní wèrè wèrè wọn kì í sábà ṣe é wò wèrè tó dùn wò ni wèrè tán bá sà síyàn èyí tó bá sà síyàn tó bá já sà sí ọwọ́ ọ̀tá ni ìyẹn tètè máa ń dùn wò tẹ bá ka tíra tẹ ka gbu ẹ tẹ di ẹgbẹ nǹkan papọ̀ mọ́ra wọn ẹ tètè rí yẹn wò ṣùgbọ́n tó bá jẹ́ pálòjọ̀ nínú ló yẹ èèyàn ní wèrè ó ṣeé ṣe kó ń tọ̀hún máa rí ìtúsílẹ̀ bẹ́ẹ̀ ni ẹlọ́wọ́ àyè dáadáa lọ́dọ̀ àwọn ẹlẹ́kọ̀ọ́ wá ṣàlàyé nítorí pé májẹ̀mú wà láàrin ẹni tó lo nǹkan yìí àti àlejò ọ̀nù ẹni tí ò bá ti wá bẹ̀rù wọn tó ń lò ó tí ò bẹ̀rù wọn kò ní sábúrú kankan fún ṣùgbọ́n ní ìgbẹ̀yìn tó bá jẹ́ pé akọ ẹ̀ náà ṣe fún ó ṣeé ṣe kó nípa lára fún ẹni tó ń lo ìríran yìí ó ń tọ̀ wọ́n mọ̀ rí nǹkan tòótọ́ bẹ́ẹ̀ ni ó ń tọ̀ wọ́n mọ̀ rí nǹkan tòótọ́ dáadáa ìríran yìí sì wà tó jẹ́ pé ìmíì wà tó jẹ́ pé àtọwọ́ àlùjọ̀nù ni ó ti wá bẹ́ẹ̀ ni wọ́n á lọ àlùjọ̀nù papọ̀ mọ́ tó jẹ́ pé wọ́n mọ̀ rí gbogbo nǹkan kódà kí wọ́n tó kán tó gbé aláìsàn tó bá jẹ́ pé àfà àbí wòlíì kán tó gbé aláìsàn dọ́dọ̀ rẹ̀ wọ́n á ti máa sọ pé wọ́n ń gbé aláìsàn bọ̀ yóò ti máa mọ gbogbo nǹkan wọ̀nyí ṣùgbọ́n nígbà míì wà tó jẹ́ pé wọ́n lè máa láǹfààní àti máa gbé àwùjọ tó dáa àlùjọ̀nù tó bá ń jẹ́ tó jẹ́ pé ó ń sìn wọ́n yẹn ó lè sọ pé inú igbó lòun fẹ́ràn láti lọ máa gbé báwa sì kò ní láǹfààní àti máa gbé gbòòrò ìmí wà bẹ́ẹ̀ tó bá jẹ́ òrìn jìnnà dáadáa ló ń lò kò ní gbé gbòòrò inú igbó ni lọ́ máa gbé bí ẹyẹ
to ti eh eh yo lo ma gbenu gbo ni sugbon kini yi yin o pada fun ni problem be ni o nto ni yen na be ni awon mi ma nlo lona dada elomi si ma nlo lona ti o da elenketa yi ni eh oju wiwe yi o ti kaakiri loni awon ni 419 no saba ma nlo ju sugbon laye jo won ana awon baba wa ton je olode awon ni won ma nlo lati le fi ma mo pe nipo lawon eran ko abami wa segbo iberu ni segbo ta le wo ni abi igbo ti o ye ka wo ti alaye mi nye ke se igbo yi to ye ka wo abi ko ye ka wo inu igbo yi se awon alojo nu wa nu doya bi won o si nbe se eranko iberu leran yi ni se eranko orisirisi nkan lo ma sele ninu igbo eyin te ba lanfani ati gbe inu kori e ma da awon igi kan wa to je pe igi oro to nsin alojo nu e ma da igi orisirisi ma awon eranko kan na wa to je pe ti eranko yi tolode ba yinbon meranko yi to ba di sade idigi eran igi na lanu tabi keran na disappear kan ma ri mo eleyo nse yoruba film o ko le nse film ko ma se reality dada eyan mo gboro le eyan o le mo npa re e le ma pe ni film eyan o debi e mo kankan ti yin suba wa ta ba di gbe ta ajo mo bile awa mo dada pe ru nkan be ma nsele dada to je pe eranko na o pada disappear ti won ni eranko na mo eru awon kan won yi o ma nse dada sugba won olode igba na won ma nlo iwe ru yi lati le fi mo bi ti awon kan iberu ba wa pe ki won ma le lo debe sugba lode oni ta wa yi loni o ti di nkan ti je pe awon eyan wa nlo lati le fi ma lo gbaju e fa awon eyan en te ba ti ri afa te ba ti ri to ba ti riran kaakiri aye to ti riran kaakiri le to ni igba kan awo kan ki safa afa to ba ti so pe ohun ri nkan kan to ba ti lo weju ki oju wiwe kan to wa so fe pe amola lo jesun lale ana o le right o le jamola lo jesun lana o le so fe pe iwa ti ya ah iwa toko yin enara yin ke to ku nle iwa toko e le nara yin be ni iwa ti yawo e le jando to o to ni o to lo so sugbon ko ni solution lowo be ni idi niyan to je pe to ba ti wa soro bi meji meta pe ah en koju soro bayi ah e sunkun ke to jade kuro nle eleyi yo wa ko si la ka iwo na wa wo pe ah eni yi o rili yo wa ni pe owo ti o na bye elomi le na 30 something million elomi le na 18 elomi le na elomi le lo ta gbogbo dukia re yo ta yo kowo na lo ba latara pe o ti so n to nse iyen de ko la bi ma mo orinjina eyan so n to nse yen ko ni o ni tumo eyan ri e iwo ko lo wa oto ni pe o gbe nkan wa ba pe a edakun e ran mi lowo oto niyan sugbon eyan dede ri e o le de nso awon nkan to nse funra kaga agaga Nigeria wa nbi efunra nitori pe awon eyan wa nbi orisirisi method no nlo te yan ba ti lo weju ki oju wiwe kan edikuri ni o mo ri ebi npa awon na kan ya nje awon na ohun to ri dikuri yen gan ya nje awon na o no ro na abayo nu aye nitori pe aita wa nu aye aye yin ni koro gan en to ri dikuri to n deru ba yen ya nje awon na ebi npa awon na idi niyan ta ba ti bara wa ni level be teni ko ba ti ri dikuri e fi lakai si e ma fo fun nitori pe te ba lo fall sodo re o le lo fi oju wiwe to lo nweju yen a fi sakoba yin keyan o weju ko ni tumo won ti fi n da ilu ruju eleyi o ni tumo gbogbo en to ba n sere eleyi oju won ki pe rele won le pe o sugbon to ba ya oju won o pada lo de won na ni eda ki yi lo e je ka gbianju e je ka sa fun awon kan yi nkan to da ju ni imo ka lo wa imo nipa pe ki lo n sele o mo na ni a le recommend to je pe yi lo da lati le fi gbe ise wa laruge lati le fi gbe ise wa laruge nitori pe kini to ba lo wa iwa kuwa kan o sese pe to ba n so pe o fe wa wa kuwa nu aye o sese ko lo bara e nibi ti o ya awon yan bara won bi ti o da o ma tori pe o je o n wa imo kaakiri o wa lo bara e o lo n se ti o ye ko se to ba ti lo n se ti o ye ko se wa bara e nibi ti o ye ko ti bara e aye ikenu be ni en to ba de ti en to ba lo lo n ti o ye ko lo ni ojo ori ti o ye ko lo o le lo o le yo ma ri n to ju ojo ori e lo o de ma pada fun ni problem be ni imo orisirisi lo wa nu aye e je ka wa eko e je ka wa imo ta ba fe ma tun yo sile abi nkankan imo la ma wa ta ba ti wa imo yi e je ka fi omo e je ka fi gbandi ka le fi ma mo nsoro sugbon o n wa irina kaakiri oju e le fo o wa pada ni problem gbogbo awon nkan won yi o le pada fun e ni problem o n weju kiri afa o gbodo ma riran si yanu moto afa emi o so lesin to ku o gbon lana sodo ti wa afa to ba di ri na si yanu moto e da pure water si loju nitori pe kini ko si ni lana todo ti wa rara be ni o le wa sodo afa ko bere pe kini kon le be wo sabi ko be ko salaye fun e sugbon ko meri o wa n so orisirisi nkan film ni olohun ni pa wa
Olorun ni da wa pada seyin. E gbe oju e ma subscribe sori channel nitori pe awon eko po ta ma mo wa fun wa.